àtìgbà tí mo ti gbọ́njú létí máa fi mí kẹ́sì kẹ́mi. Mo mọ̀ pé bí ó ti ṣẹlẹ̀ mọ́ bí ó sì ti ṣẹlẹ̀ òun ló ṣẹlẹ̀ òun gẹ́lẹ́. Ara sista mi yẹn continue. Ara sista ẹ̀ báwo? Kí ló gbé sára? I can smell jealousy all over her body. Will you marry me? Yes, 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 yes. This ring is beautiful. Thank you, Mommy. It's as beautiful as the owner. Oh, I'm so happy for you. Congratulations. Bàbá ètò ṣe máa ní rán ni. Just sọ fún mi, tí Tóbi ò bá propose mi, ta ló fẹ́ propose? Ẹ jókòó síbẹ̀ yẹn. Ṣìkẹ́mi bá mi sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ tún back ẹ̀ up. I must confess that it happened on both sides. Onífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn, and I have seen your struggle with relationships. Ṣé kò jẹ́ bá mi dán pálapàla yẹn? Agúnyọ́láyé, á lọ gbọ́bẹ̀ lọ́hùn ni. Olórí, mo fẹ́ máa jíríbò. Ẹ ṣàánú fún mi. Bọ́pátá là jíríbò. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò kọ́ rárá o. Á dẹ̀ bẹ́tà tó bá nífẹ̀ẹ́ kó má dà sí. After 7 so ìwọ lè cheat. Ẹjọ́ ẹ kò bá mi sọ fún Lábísí kó wọ́kọ̀ tí ẹ̀ síwájú. Wọ́n ò ṣíwọ́ ló sọ jáde lẹ́nu yẹn. Olórí burúkú ni bọ̀bọ̀ Tóbi lọ́ba yẹn. Àtìgbà tí mo dé ti rí bọ̀bọ̀ yẹn ni mo ti mọ̀ pé ẹranko tó tó láyé yìí kò sí. Why will a man in his right senses choose my sister over me? Mo fún yín ní nǹkan àṣírí kan, àṣírí yá gámú sáàmùsáàmù ni. Ọ̀nà tí mo fẹ́ fi continue bá ṣe lè ná òtún ti bọ̀ bá ṣọ́ọ̀ṣì mi ní. Mi mọ̀ bí tó ti rí Àjọbí, mi mẹ́ni tó bí Àjọbí àjọjẹ, mi mọ̀ bí tó ti rí Àjọbí.